Shining supreme. In the finest city of Ilorin lies a secret. Diamonds 88.7 FM. Radio like no other. 88.7 FM. Diamond. Tune in and discover these flavors. Simply relax, close your eyes, and enjoy the sounds. Get it into your system. Diamond 88.7 FM. Radio like no other. You can only get timely, credible, and reliable news on your shining supreme station. Diamond 88.7 FM, Ilorin. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM, Ilorin. Shining supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, federal government unveils new facility for traveler identification and border security. Nigeria's Employers Consultative Association urges Labour to return to negotiation table with the federal government. Abure seeks truce with Ajira over NLC LP crisis. Psychiatric patients in Ogun State revolt over poor treatment. On the foreign scene, world leaders condemns shooting of Slovak Prime Minister. In sports news, Boniface commends fans after Bundesliga Rookies Award. Good afternoon and thanks for staying tuned to Diamond 88.7 FM Ilorin. This is the news on the hour. I am Bisola Oduwole Suleiman. We'll bring you details of the news after this break. Do stay with us. He's from our tribe and we have the same religion, so we have to protect our own. Our tribe isn't corrupt. I beg you, leave am now our pikin. Wait, stop and think. Do you realize that the impact of corruption and careless decisions by that clansman or family member of yours doesn't know tribalism or nepotism? Let's hold everyone accountable for a better society and country. If you see something, say something to the right authorities. This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin. Welcome back from that break. Please note that you can listen to us via our website to www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. Now the news in detail. The Minister of Aviation and Aerospace Development, Festus Keyamo, alongside the Minister of Interior, Olubunmi Tunji-Ojo, have unveiled the new office dedicated to the processing of advanced passenger information and passenger name record. Keyamo disclosed this in a post on X today, stating that it was a significant step towards enhanced border security and to also facilitate legitimate travel. Recall that Keyamo unveiled plans to review agreements which Nigeria had entered into with some nations of the world to ensure local carriers fly international routes without any hindrance.
He added that this development was a product of effective collaboration between government agencies and the private sector. The Nigeria Employers Consultative Association (NECA) has called on the organized labor to return to the negotiation table on the planned minimum wage review. The appeal followed the decision of the Nigeria Labour Congress (NLC) and the Trade Union Congress (TUC) in Abuja to pull out of the National Minimum Wage Committee after representatives of the government and the organized private sector made an offer of 48,000 naira and 54,000 naira wage respectively. The Director General of NECA, Adewale Smart Oyewole, in a statement issued in Lagos, described the labor's pullout as unfortunate. Oyewole therefore urged the Labour Union to reconsider its position and return to the negotiation table in the interest of its members and national development. Meanwhile, the national chairman of the Labour Party, Julius Abure, has appealed to the president of the Nigeria Labour Congress (NLC), Joe Ajaero, to set aside differences and work together with the party's leadership. Abure, while speaking at his first press conference following the April 3rd fire incident that almost claimed his life at his Abuja residence, asked the union leader to put grievances aside and support the efforts to rebuild the country. Recall that Abure and Ajaero had been at loggerheads following several attempts made by the NLC to take control of the Labour Party structure over claims that Abure was running a one-man show amid allegations of financial wrongdoing. The Labour Party camp had also made a counterclaim that Ajaero was desperately seeking to evict the Abure-led National Working Committee with an ulterior motive to use the party as a transactional platform ahead of the 2027 election. Addressing newsmen at the party secretariat in Abuja, Abure described the NLC president as a friend and a brother, having worked together in the trenches over the years, fighting for the welfare of the workers. Still on the local scene, the House of Representatives has mandated its committee on the Federal Capital Territory on the implementation of monthly rents in Abuja with a view to encouraging an inclusive rental system and curbing the arbitrary increases in house rent. The resolution was passed sequel to the adoption of a motion sponsored by Honorable Emmanuel Ukpong Udo. In his lead debate, Honorable Ukpong Udo observed that within the Federal Capital Territory, monthly rent payments are uncommon, with landlords usually demanding a minimum of at least 1 year's rent, while others require 2 years upfront. In his contribution, Honorable Ademori Adekuye urged the House Committee on the Federal Capital Territory to look into the matter of arbitrary rent increase rather than the Committee on Housing. To this end, the House therefore urged the Federal Ministries of Housing and Habitat and Works to build affordable low-cost houses and estates to accommodate civil servants. Moving on to Kebbi State, the Kebbi State Governor Nasir Idris has flagged off the distribution of assorted grains provided by the federal government to vulnerable members of the state. Speaking at the distribution ceremony at Bulasa Brinin Kebbi, the state capital, Governor Idris disclosed that the gesture was to support and reduce poverty amongst the less privileged across the state. He also stated that the initiative underscored the government's commitment to supporting those in need, especially in these challenging times. Governor Idris, however, expressed his heartfelt gratitude to the federal government under the leadership of President Bola Tinubu for his swift response and unwavering commitment in providing relief to the most vulnerable members of the society. Meanwhile, a civil society organization in Rivers State known as the Rivers Social Democratic Group has claimed that the recent resignation of 5 commissioners in Rivers State is linked to the upcoming probe into the previous administration. The group asserts that the officials have questions to answer once the investigation begins.
The Rivers Social Democratic Group, in a statement signed by its president, Honorable Belima Green, however, declared that the resigning commissioners are attempting to evade accountability. The group therefore urged Governor Fubara to persist in his efforts to recover misappropriated funds and restore the state's financial stability, assuring him that the public supports his initiatives. And lastly, on the local scene, psychiatric patients at the Neuropsychiatric Hospital Abeokuta, the Ogun State capital, have protested what they described as poor treatment being received from the federal government facility located around Aro, Abeokuta. The violent protest, which took the entire staff of the health facility by surprise, lasted over 2 hours before police operatives in the Lafenwa Divisional Headquarters intervened and brought the situation under control. In the commotion that ensued, a psychiatric doctor alongside 3 other nurses allegedly escaped being killed during the violent protest over poor feeding, poor sanitary system, as well as the absence of alternative electricity each time the electricity distribution company ceased light at the hospital. Speaking on the development, the Lafenwa Divisional Police Officer, Enatufe Omo, stated that only one of the psychiatric doctors was assaulted as he sustained varying degrees of teeth bites from the protesting on admission patients. And that's it on the local scene. The news on the hour is reaching you from our studios, Diamond 88.7 FM. Ilorin, we take a short time out. When we return, we're bringing you stories on the foreign scene and on the sporting scene. What to expect on the foreign scene? World leaders condemns shooting of Slovak Prime Minister. We'll bring you this story and many others when we return. Do stay with us. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond 87 FM. Diamond FM, shining supreme. Welcome back from that short break. If you're just tuned in and joining us, you're listening to the news on the hour, reaching you from our studios, Diamond 88.7 FM, Ilorin, located at Plot 2, New Yidi Road, Oyewole, Ilorin, Kwara State. Before we went on that break, we brought you stories on the local scene. Now we move on to the international scene. On the foreign scene this afternoon, world leaders have reacted with shock and condemnation after Slovakia's Prime Minister Robert Fico suffered life-threatening gunshot wounds in an assassination attempt yesterday. According to reports, the shooting took place as Prime Minister Fico emerged from a government meeting in the town of Andlova, about 90 miles northeast of the capital, Bratislava. United States President Joe Biden described the shooting as a horrific act of violence, adding that he and First Lady Jill Biden are praying for a swift recovery and also condoled with Fico's family and the people of Slovakia. Still on the foreign scene, in a high-profile meeting in Beijing today, Chinese President Xi Jinping and Russian President Vladimir Putin have underscored the robust and growing partnership between their countries. The talks took place following a grand military welcome ceremony at the Great Hall of the People, celebrating the 75th anniversary of diplomatic relations between China and Russia. President Xi emphasized the importance of stable China-Russia relations, highlighting their significance not only for the fundamental interest of both nations, but also for regional and global peace, stability, and prosperity. Similarly, President Putin lauded the strong bilateral ties and mutual objectives of national development and prosperity. He pointed out that the decision to conduct bilateral payments in national currencies has significantly boosted trades between the two countries.
Moving on from the foreign scene to the world of sports, Bayern Leverkusen striker Victor Boniface has boasted about the quality of his Nigerian fan base after he won the Bundesliga Rookie of the Season award for his instant impact in his debut season in the German top flight. The Nigerian striker defeated Chelsea player who is on loan, Ian Maatsen, who has been impressive for Borussia Dortmund since joining in January. RP Leipzig Xavi Simons, also on loan from PSG, and Offenheim forward Maximilian Berra to the award, which was decided by the votes. Meanwhile, he has 20 goals and 10 assists in 32 games across all competitions this season. With the league officially ending on Saturday, they could set an unprecedented record of winning the league with an unbeaten record of 34 matches. Still, in the exciting world of sport, Enyimba Football Club has stated that they are focused and committed to their rebuilding process. The People's Elephant Sporting Director Iroyin Ekunrere revealed this during a talent discovery program in Kano. Ekunrere appealed to the fans and their partners to keep the faith with the Enyimba brand, adding that the club has witnessed enviable improvements in the area of football corporate administration. And that's it in the exciting world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights as brought to you. Federal government unveils new facility for travel identification and border security. Nigeria Employers Consultative Association urges Labour to return to the negotiation table with federal government. And still on the local scene, Abure seeks truce with Ajiro over NLC Labour Party crisis. Psychiatric patients in Ogun State revolt over poor treatment. And on the foreign scene, world leaders condemn shooting of Slovak Prime Minister. In sports news, Boniface commends fans after Bundesliga Rookies Award. Before we wrap up the news this afternoon, we go straight to our Did You Know segment. Did you know that on this day in 1997, former President Bill Clinton of the United States publicly apologized for the notorious Tuskegee experiment in which government scientists deliberately allowed black men to get weak and die of treatable syphilis? Now you know. You can visit www.diamondfm.net to keep up to date with us or download our app on Google Play Store and iOS Apple Store, Diamond 887 FM. Endeavor to also join us at 3 p.m. for the news flash and at 5 p.m. for the news across the world. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091-606-27526. The newsroom number again is 091-606-27526. The news on the hour was edited by Nidu Okori. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining supreme station. Do stay tuned for the Yoruba version of the news coming up shortly. Good afternoon and have a lovely rest of the day. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún
èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ a tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní monomin plus iléeṣẹ́ tuyi pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é monomin plus. Monomin plus. Keep in touch with us from any part of the world. Log on to our website www.diamondfm.net or download our app Diamond FM on Google Play Store or Apple Store. Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. ẹ̀ka sàn ṣáájú ẹgbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ sísọ lójú ibùdó tuntun fún ìdánimọ̀ àwọn arìnrìn-àjò tẹ́ mọ́ dídáàbòbò àwọn ẹnu àlà ilẹ̀ wa gbogbo. Ẹgbẹ́ àwọn agbanisíṣẹ́ lórílẹ̀‐èdè yìí rọ ẹgbẹ́ òṣìṣẹ́ láti padà sórí ìfikùnlukùn pẹ̀lú ìjọba àpapọ̀. Àbúrí pè fún ìgbọ́ra-ẹni-yé pẹ̀lú àjàírò lórí rògbòdìyàn tí ń bẹ láàrin ẹgbẹ́ òṣìṣẹ́ àti ẹgbẹ́ òṣèlú Labour Party. Ẹ̀wẹ̀ àwọn aláàárẹ̀ nílé ìwòsàn ìtọ́jú ọpọlọ gbarata lórí àìrí ìtọ́jú tó péye gbà ní ìpínlẹ̀ Ògùn. Nílé òkèèrè àwọn adarí lágbàáyé gbóná àtẹ́lu ìṣẹ̀lẹ̀ yínyìn ìbọn lu olóòtú àgbà nílẹ̀ Slovakia. Lágbọn ìròyìn eré ìdárayá Boniface gbóríyìn fáwọn olólùfẹ́ rẹ̀ lẹ́yìn tó tẹ́wọ́ gba àmì ẹ̀yẹ Bundesliga Rookies. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lámúdé láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọ̀lànrewájú Oyewole ni oníròyìn yín. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. ẹ wá sẹ́ amọ̀kú ti wùwà ìbàjẹ́ amọ̀kú ti jí owó ìlú ṣùgbọ́n ọmọ olúwa náà ni kódà ẹ̀sìn kan náà látújọ́ ń ṣe. ẹ wo jẹ́ ká bò láṣìírí jẹ́ ká gbójú ń bẹ̀ àṣírí ẹ̀ kò gbọ́dọ̀ tú lójú ewé. ẹ dúró ẹ jẹ́ àrònú jinlẹ̀ o ṣé ẹ mọ̀ pé èrè ìwà àbàjẹ́ àti ìpinnu òdì kò máa ráalé ẹlẹ́yàmẹ̀yà tàbí ojúṣàájú ẹ jẹ́ a béèrè fún àkóyawọ́ fún àwùjọ àti orílẹ̀-èdè tó dáa tó o bá rí nǹkan tí ò bójú mu fi tó àwọn aláṣẹ tó tọ́ létí. Ìmọ̀ràn yìí ló ń dé tètè gbọ́ yín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Mínísítà fọ́rọ̀ ètò ìrìnnà ojú òfurufú nílẹ̀ wa arákùnrin Festus Keyamo pẹ̀lú mínísítà fọ́rọ̀ abẹ́lé arákùnrin Olúbùnmi Túnjí Òjó ti jùmọ̀ sísọ lójú ọ́fíìsì tuntun lẹ́yìn tí ó wà fún àkọsílẹ̀ àwọn arìnrìn-àjò. Keyamo ṣípayá eléyìí lórí ìtàkùn X rẹ̀ lónìí pẹ̀lú àlàyé pé ìgbésẹ̀ ọ̀hún ṣe pàtàkì lójúnà àti mú àlékún bá ààbò èyí tí ó wà lẹ́nu àwọn ìloro wa gbogbo tẹ́ mọ́ àgbélárugẹ fétò ìrìnnà lọ́nà tó bófin mu. Ẹ rántí pé Keyamo ti ṣáájú sísọ lójú àwọn ètò láti ṣàgbéyẹ̀wò àwọn àdéhùn èyí tí ilẹ̀ wa Nàìjíríà ti ṣáájú tọwọ́bọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè kan lágbàáyé léyìí tí yóò mú kí àwọn ọkọ̀ bàálù lábẹ́lé tí ó rìnrìn àjò lọ sílé òkèèrè ó ráyè fò láìsí ìdíwọ́ kankan. Bákan náà ni ó jẹ́ kó di mọ̀ pé ìgbésẹ̀ yìí jẹ́ ọ̀nà àti mú ìbáṣepọ̀ tó dánmọ́rán wà láàrin lájọ tó jẹ́ ti ìjọba tí máwọn aládàáni.
ẹ̀wẹ̀ ẹgbẹ́ àwọn olùgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè yìí tá a mọ̀ sí NECA ti ké sí ẹgbẹ́ òṣìṣẹ́ láti padà sórí tábìlì ìfikùnlukùn lórí àgbéyẹ̀wò owó òṣìṣẹ́ tó kéré jù. Àrọwà ọ̀hún wáyé látàrí ìpinnu èyí tí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ti mú ojúgbà àwọn lẹ́gbẹ́ òṣìṣẹ́ TUC ṣe nílùú Àbújá láti yọwọ́ kúrò nínú ìjíròrò èyí tí ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jùlọ léyìí tí wọ́n ṣètò rẹ̀ lẹ́yìn tí àwọn aṣojú ìjọba ti mọ ẹgbẹ́ ẹ̀ka aládàáni dábàá ẹgbẹ̀rún méjìdínláàádọ́ta náírà àti ẹgbẹ̀rún mẹ́rìnléláàádọ́ta náírà gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jù. Ẹ̀wẹ̀ adarí ẹgbẹ́ NECA ọ̀hún Adéwálé Smart Oyèrìndé nínú àtẹ̀jáde èyí tí ó fi síta nílùú Èkó júwe ìgbésẹ̀ yíyọwọ́ tí ẹgbẹ́ òṣìṣẹ́ yọwọ́ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí ó yanilẹ́nu gbà. Oyèrìndé ti wá rọ ẹgbẹ́ òṣìṣẹ́ ò láti tún èrò wọn pa lórí ọ̀rọ̀ náà kí wọ́n sì padà sórí ìfikùnlukùn fún àǹfààní àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún jákèjádò orílẹ̀-èdè yìí. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú ọlọ́mọkúlùmbù ní Labour Party arákùnrin Julius Aburi ti pàrọwà sí ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa arákùnrin Joe Ajaero láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ adarí ẹgbẹ́ òṣèlú náà. Aburi lásìkò tó ń sọ̀rọ̀ níbi àkójọ oníròyìn kan fún ìgbà àkọ́kọ́ lórí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó wáyé lọ́jọ́ kẹta oṣù kẹrin léyìí tó fẹ́ gba ẹ̀mí rẹ̀ nílẹ̀gbẹ́ rẹ̀ tó wà nílùú Àbújá. Níbẹ̀ ló ti ké sí olórí àwọn òṣìṣẹ́ náà láti gbàgbé èyíkéyìí ohun tí ó bá ń bí nínú tó sì ń dùn lọ́kàn látẹ̀yìnwá kí ó sì ṣe àtìlẹ́yìn fún ìgbìyànjú àti jùmọ̀kọ́ orílẹ̀-èdè yìí. Ẹ ó rántí pé Àbúrí àti Àjáìrò ọ̀hún ni wọ́n ti jùmọ̀ ní ìfanfà láàrin ara wọn o látàrí onírúurú ìgbìyànjú èyí tí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ń ṣe láti gbàkóso ìlànà ẹgbẹ́ òṣèlú ọ̀hún pẹ̀lú ẹ̀sùn pé níṣe ni Àbúrí ń dá ìjọba rẹ̀ ṣe o ti mọ́ onírúurú ẹ̀sùn ìpàsípàyọ owó ẹgbẹ́ òṣèlú náà. Ẹ̀wẹ̀ nígbà tí ó ń bá wọn onígègé àrà sọ̀rọ̀ Àbúrí júwe ààrẹ fẹ́gbẹ́ òṣìṣẹ́ NLC ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti arákùnrin rẹ̀ lẹ́ni tí wọ́n ti jùmọ̀ ṣiṣẹ́ pọ̀ jà fún ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ̀wẹ̀ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa ti pọ́n ní dandan fún ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ olúùlú ilẹ̀ wa láti ṣàmúlò ìlànà sísan owó ilé olóṣooṣù nílùú Àbújá o lójúnà àti mú àdínkù bá àlékún tó ń dé bá owó ilé ní sísan. Ìfẹnukò ọ̀hún ni wọ́n tẹ́wọ́ gbà látàrí àbá kan tó wá látọ̀dọ̀ aṣòfin Emmanuel Upong Udo. Ọmọ aṣòfin ọ̀hún ṣàlàyé pé sísan owó ilé olóṣooṣù ọ̀hún jẹ́ ohun tí kò wọ́pọ̀ pẹ̀lú bí àwọn lárìnlọ́ọ̀dù ṣe ń gba owó ilé ó kéré tán ọdún kan nígbà tí àwọn mìíràn sì ń béèrè fún owó ilé ọdún méjì lọ́wọ́ àwọn àyálégbé. Nínú ọ̀rọ̀ tiẹ̀ ọ̀nàrẹ́bù Adémọ̀rin Adékúyẹ̀ ó rọ ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ olúùlú ilẹ̀ wa ọ̀hún láti tanná wo àlékún tó ń dé bá owó ilé o. Ẹ̀wẹ̀ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa ti wá rọ iléeṣẹ́ ọba tó ń rí sí ọ̀rọ̀ ilégbèé láti pèsè àwọn ilégbèé tí owó rẹ̀ rọjú dáadáa tí ẹ mọ́ kíkọ́ àwọn ẹ́sítéètì fáwọn òṣìṣẹ́ ọba láti gbé. Nípínlẹ̀ Kebbi gómìnà ìpínlẹ̀ Kebbi Nasir Idris ti sísọ lójú ètò pínpín onírúurú àwọn oúnjẹ oníkóró èyí tí ìjọba àpapọ̀ ṣètò rẹ̀ láti mú ìdẹ̀kùn bá àwọn tó kù díẹ̀ káàtó fún nípínlẹ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ètò pínpín àwọn ohun èlò náà nílùú Bulasa ní Birnin Kebbi tí ń ṣe olúùlú ìpínlẹ̀ ọ̀hún, gómìnà Idris ṣípayá rẹ̀ pé ìgbésẹ̀ ọ̀hún jẹ́ ọ̀nà àti ṣàtìlẹ́yìn fáwọn tó kù díẹ̀ káàtó fún tèmọ́ọ̀nà àti mú àdínkù bá ìṣẹ́ àtòṣì ní ìpínlẹ̀ ọ̀hún. Bákan náà ló ṣàfikún rẹ̀ pé ètò ọ̀hún wà lára ìfarajì ìjọba láti ṣèrànwọ́ fáwọn tí kò rọ́wọ́ họrí láwùjọ pàápàá jùlọ nírú àkókò bí èyí o. Gómìnà Idris ti wá dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ ìjọba àpapọ̀ lábẹ́ ìdarí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún pípèsè ohun ìdẹ̀kùn fáwọn aráàlú. Nípínlẹ̀ Rivers ẹgbẹ́ àwùjọ kan nípínlẹ̀ Rivers tí wọ́n pè ní Rivers Socio-Democratic Group ti jẹ́ kó di mímọ̀ pé ìkọ̀wé fipò sílẹ̀ àwọn kọmíṣánná márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ nípínlẹ̀ Rivers ló lòdì mọ́ ìgbésẹ̀ títànná wádìí ìjọba tó kógbá sílé ní ìpínlẹ̀ ọ̀hún o. Ẹgbẹ́ ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé àwọn èèyàn ọ̀hún ni wọ́n lẹ́jọ́ jẹ́ o nígbà tí ìgbésẹ̀ ìwádìí bá bẹ̀rẹ̀ ní pẹrẹwu.
ẹgbẹ́ ọ̀hún nínú àtẹ̀jáde gbàtọwọ́ ààrẹ wọn Honorable Belema Green ṣàlàyé pé àwọn kọmíṣánná tí wọ́n kọ̀wé fipò sílẹ̀ ọ̀hún ni wọ́n wá ọ̀nà àti móríbọ̀ lọ́wọ́ ṣíṣe ìṣirò ohun ìtanáwádìí ẹni. Ẹgbẹ́ ọ̀hún ti wá rọ gómìnà Fubara láti tẹ̀síwájú nínú ìgbìyànjú rẹ̀ láti gba gbogbo àwọn owó ìlú táwọn kan ṣe kúmọkùmọ padà, pẹ̀lú àfikún pé digbí ni ẹgbẹ́ ọ̀hún wà lẹ́yìn rẹ̀. Ní ìpínlẹ̀ Ògùn, àwọn aláàárẹ̀ tí wọ́n ń gba ìtọ́jú lórí àrùn ọpọlọ nílé ìwòsàn tí wọ́n ti ń tọ́jú àwọn alárùn ọpọlọ nílùú Abẹ́òkúta tí ń ṣolúìlú ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gùn lé ìfẹ̀hónúhàn látàrí ohun tí wọ́n júwe gẹ́gẹ́ bí àìrí ìtọ́jú tó péye gbà, èyí tí wọ́n ń kojú ní ibùdó tó jẹ́ ti ìjọba àpapọ̀ èyí tó wà ní Arò nílùú Abẹ́òkúta. Ètò ìfẹ̀hónúhàn alágbára ọ̀hún léyìí tó bá àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn ọ̀hún lẹ́jàfò ni ó wáyé fún odindi wákàtí méjì ó lé kó tó di pé àwọn agbófinró dá sí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn tó tẹ àwọn oníròyìn lọ́wọ́, ó jẹ́ kó di mọ̀ pé dókítà kan tó ń tọ́jú àwọn èèyàn ọ̀hún tẹ máwọn nọ́ọ̀sì mẹ́ta mìíràn ni wọ́n mórí bọ́ lọ́wọ́ ikú lásìkò ìfẹ̀hónúhàn tó yọrí sí gbódòǹrosọ náà. Àwọn èèyàn ọ̀hún ni wọ́n gbarata lórí àìrí oúnjẹ gidi jẹ, àìrí iná ọba lò bó ti tọ́ àti bó ti yẹ àtàwọn nǹkan mìíràn. Ẹ̀wẹ̀, nígbà tó ń sọ̀rọ̀, òṣìṣẹ́ ọlọ́pàá kan tó wá láti iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Láfẹnwá ìyẹn Ẹnatufe ọmọ ṣàlàyé pé dókítà kan tó ń tọ́jú àwọn alárùn ọpọlọ ọ̀hún nìkan ni wọ́n ṣe àkọlù sí o, pẹ̀lú bí wọ́n ti ṣe fi eyín dá bátánì sí dókítà náà lára, léyìí tó sì mú kó farapa yánnayànna. Àkójọpọ̀ ìròyìn ilé wa lẹ̀ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. My people, better tori dey ground for this month of May. You fit enjoy great offer when you buy your favorite Bajaj Boxer. Sharply go enough power dealer way near you to jolly better woof. Odolo, offer dey available while stock last. Kára ó lè pé bá ara ríro kò sí mọ́, ó ti lọ wá bí wọ́n sí. Kára ó lè pé bá rẹ̀ àtúrà dáadáa. Kòkó lára ọ̀tá le. Gbéra ńlẹ̀ kó dìde. Kára ó lè pè ń bá. Àtúrà wọ̀, àtúrà pẹ̀sẹ̀, àtúrà dáadáa. Kẹ́gun tó kẹ́gun náà. Kára ó yá gágá. Ara ń ronú tẹ́lẹ̀ kò ronú mọ́. Tẹ̀bá ti fi kára ó lè pè ń bá ra. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́ wọnú igun. Tó sì ń ṣe àtúntò rẹ̀. Òṣùbù yẹ̀kẹ́ fa párọ̀ tàbí fi ẹsẹ̀ dá. Fi kára ó lè pè ń bá wọ̀. Káì! Ara rẹ̀ ó lè padà yakinlala. Action! Action! Ó jẹ́ ara ríro tàbí ẹ̀yìn dídùn. Kára ó lè pè ń bá lọ́kọ̀ gbogbo wọn. Agbára pọ̀. Kára ó lè pè ń bá. Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká po oògùn òyìnbó ló ṣe é. Kára ó lè pè ń bá. Ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ pín ìrèpàtú òpèrè ta pàtà pọ́npọ́n. Kára ó lè pè ń bá. Ó kì í síbẹ̀. Kára ó lè pé bá rẹ̀ àtúrà dáadáa. My people, better tori dey ground for this month of May. You fit enjoy great offer when you buy your favorite Bajaj Boxer. Sharply go enough power dealer way near you to jolly better woof. Odolo, offer dey available while stock last. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà, bóyá yín ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Àkójọpọ̀ ìròyìn ilé wa lẹ̀ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà ń tẹ̀síwájú báyìí. Nílẹ̀ òkèèrè, àwọn adarí orílẹ̀-èdè lágbàáyé ti fi ìyàlẹ́nu hàn. Bẹ́ẹ̀ ni wọ́n bu ẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ kan nínú èyí tí olóòtú àgbà nílẹ̀ Slovakia Robert Fico ti fara gbọgbẹ́ ọta ìbọn lásìkò táwọn kan gbìyànjú láti ṣekú pa ó lánàá òde yìí. Gẹ́gẹ́ bí onírúurú ìròyìn ti wí, ìṣẹ̀lẹ̀ ìbọn yínyìn ọ̀hún wáyé lásìkò tí olóòtú àgbà náà parí ìpàdé kan nílùú Andlova
lẹ́yìn tí ó wà ní apá àríwá ìlà oòrùn olúùlú ilẹ̀ náà tí ń ṣe Bratislava. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Joe Biden ti wájúwe ìṣẹ̀lẹ̀ dídáná ìbọn yáni ọ̀hún gẹ́gẹ́ bí ohun tó burú jáì, pẹ̀lú àfikún pé aya rẹ̀ Joe Biden náà bá ìdílé Fico kẹ́dùn tí máwọn èèyàn ìlú Slovakia. síbẹ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèèrè níbi ètò ìpàdé alágbára kan tó wáyé lónìí nílùú Beijing, ààrẹ ilẹ̀ China Xi Jinping àti ààrẹ ilẹ̀ Russia ààrẹ Vladimir Putin ti mú àgbéga bá ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Ètò ìjíròrò ọ̀hún wáyé lẹ́yìn ètò ayẹyẹ ìkínikábọ̀ èyí tí ikọ̀ ọmọ ogun ṣe ní gbọ̀ngàn ńlá kan lásìkò ayẹyẹ ọdún karùndínlọ́gọ́rin ìbáṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin ilẹ̀ China àti ilẹ̀ Russia. Ààrẹ Xi ọ̀hún tẹpẹlẹ mọ́ pàtàkì àjọṣepọ̀ aláìlẹ́gbẹ́ tí ń bẹ láàrin orílẹ̀-èdè méjèèjì ọ̀hún, léyìí tó mú àgbéga bá ìfìdímúlẹ̀ àlàáfíà. Ìdúróore àjọṣepọ̀ náà ti mọ́ ọ̀rọ̀ àjẹ dọjọ́ alẹ́ ò. Nínú ọ̀rọ̀ tiẹ̀, ààrẹ Putin náà kan sára sí àjọṣepọ̀ tó lọ́rìn léyìí tó ń bẹ láàrin orílẹ̀-èdè méjèèjì ọ̀hún, léyìí tó ti ṣokùnfà ìdàgbàsókè aláìlẹ́gbẹ́ láwọn orílẹ̀-èdè méjèèjì tí ọ̀rọ̀ kàn. Lábala ìròyìn eré ìdárayá fún tọ̀sán tòní, ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba ti ṣípayá rẹ̀ pé ikọ̀ ọ̀hún ti farajì láti tún ikọ̀ náà sọ bí ẹni sọgbà ò. Adarí ikọ̀ agbábọ́ọ̀lù náà Ifeanyi Ekwueme ló sì payá ọ̀rọ̀ yìí lásìkò ètò ṣíṣàwárí àwọn tẹ́lẹ̀dá fẹ́ẹ̀bùn jíǹkì nílùú Kánò. Ekwueme tún pàrọwà sáwọn alátìlẹyìn wọn tẹ́ máwọn alájọṣepọ̀ wọn gbogbo láti tẹ̀síwájú nídìí níní ìgbẹ́kẹ̀lé tó yanrantí nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, pẹ̀lú àfikún pé ìdàgbàsókè tó lóòrìn ti ń fojú hàn lágbọn ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ̀wẹ̀ atamátàsé agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Leverkusen Victor Boniface ti fi ògùn àwọn ikọ̀ alátìlẹyìn rẹ̀ gbáríò lórílẹ̀‐èdè yìí lẹ́yìn tí ó tẹ́wọ́ gba àmì ẹ̀yẹ kan ní sáà fún ipa ribiribi èyí tó kó nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti kópa ní sáà yìí. Àtàmátàsé ọ̀hún tí ń ṣe ọmọ ilẹ̀ wa Nàìjíríà ló tayọ ọmọ agbábọ́ọ̀lù nínú ikọ̀ Chelsea ní Ian Martin lẹ́ni tó wà nínú àdéhùn aláyàlò nínú ikọ̀ Borussia Dortmund láti oṣù kìíní ọdún o. Agbábọ́ọ̀lù àtàmátàsí ọ̀hún ló ní àkọsílẹ̀ góòlù tó tó 20 níye, ìrànlọ́wọ́ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ láwọn ìdíje tó tó 22 ní sáà yìí nìkan. Àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. Kí n tó parí ìròyìn yìí, ẹgbẹ́ àwọn kókó tá a ti ṣáájú mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àmúwá sétígbọ̀ yín lọ́sàn-án tòní pé ìjọba àpapọ̀ sísọ lójú ibùdó tuntun fún ìdánimọ̀ àwọn arìnrìn-àjò tí mọ́ dídáàbòbò àwọn ẹnu àlà ilẹ̀ wa gbogbo. Bákan náà látúnjẹ́kẹ́ gbọ́ lọ́sàn-án tòní wípé ẹgbẹ́ àwọn agbanisíṣẹ́ lórílẹ̀‐èdè yìí rọ ẹgbẹ́ òṣìṣẹ́ láti padà sórí ìfikùnlukùn pẹ̀lú ìjọba àpapọ̀. Àtúnjẹ́kẹ́ gbọ́ wípé àbúrí pè fún ìgbọ́ra-ẹni-yé pẹ̀lú àjàírò lórí rògbòdìyàn tí ń bẹ láàrin ẹgbẹ́ òṣìṣẹ́ àti ẹgbẹ́ òṣèlú Labour Party. Àtúnmúwá sétígbọ̀ yín lọ́sàn-án tòní pé àwọn aláàárẹ̀ nílé ìwòsàn ìtọ́jú ọpọlọ kan wọ́n gbarata látàrí àìrítọ́jú tó péye nípínlẹ̀ Ògùn. Nílé òkèrè, àmúwá sétígbọ̀ yín lọ́sàn-án tòní pé àwọn adarí lágbàáyé bu ẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ yíyìnbọn lu olóòtú àgbà nílẹ̀ Slovakia. Lábala ìròyìn eré ìdárayá ajẹ́kẹ́ gbọ́lọ́sàn tòní pé Boniface gbóríyìn fáwọn olólùfẹ́ rẹ̀ lẹ́yìn tó tẹ́wọ́ gba àmì ẹ̀yẹ Bundesliga Rookies. Àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. Kí n tó dánu dúró, ẹgbọ́ iṣẹ́ tá a ní fún yín yìí. Ìjẹ́ ẹ mọ̀ wípé láyàjọ́ òní lọ́dún 1997 ni ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ Amẹ́ríkà Bill Clinton tọrọ àforíjì níta gbangba lórí ètò dídán ohun èlò alágbára kan wò nínú èyí táwọn onímọ̀ ìjìnlẹ̀
sáyẹ́ǹsì tí wọ́n jẹ́ ti ìjọba ilẹ̀ náà léyìí tí wọ́n ṣe léyìí tí ó mú káwọn ọkùnrin aláwọ̀ dúdú kí wọ́n sọ okùn inú wọn nù tí wọ́n sì kú látara àìsàn tó ṣe é wò kan tí wọ́n pè ní syphilis. àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. ẹ má gbàgbé láti máa gbádùn ọ̀kan ọ̀jọ̀kan àwọn ètò wa sọ́wọ́ iwájú. ẹ lè rí wa wò rí wa gbọ́ ketekete lórí àtẹ ayélujára wa www.diamondfm.net. bákan náà lẹ́tún lè download app wa Diamond FM lórí Google Play Store tàbí lórí Apple Store. ẹ pàdé wa ní aago 5 ìrọ̀lẹ́ òní fún ìròyìn káàkiri àgbáyé ní èdè Gẹ̀ẹ́sì àti èdè abínibí. bó bá di aago 3 ẹ láǹfààní láti gbọ́ ìròyìn lédè Gẹ̀ẹ́sì. bákan náà láti fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn iléeṣẹ́ wa létí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Nedu Okorie ní olóòtú àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní. Ọ̀lànrewájú Oyewole ló tú sí èdè àbínibí tó sì mú wá sétí gbọ̀yìn. ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí kàn níyìn tó. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. bí a bá ń sọ nípa àgbékalẹ̀ ìròyìn tí kò lẹ́jà bákan nínú. ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò alájùmọ̀ ṣiṣẹ́ pọ̀ lápá ìlà oòrùn àríwá ti ṣàṣeyọrí. ètò eré ìdárayá. àwọn tí Ronaldo ní ìsìn nìyẹn àwọn tí Lionel Messi náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ètò amúlùdùn tí kò lẹ́lẹ́gbẹ́. akínyìn àlùyìn lọ́gọ́nù lórílẹ̀‐èdè Nàìjíríà. mélòó la ń kà nínú eyín adípèlé Diamond 88.7 FM ọ̀rẹ́ tímọ́tímọ́ tí kò ní fi í sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. My people, better tori dey ground for this month of May. You fit enjoy great offer when you buy